Tọ́, ẹni tẹ́ ń wò lójú fọ́nrán yìí ni Rúùtù Adekola, Dickness Rúùtù Adekola, aya gbajúgbajà òṣèré eré orí ìtàgé òun tí gbogbo yín mọ̀ sí Ọdún Adekola, aya rẹ̀ lẹ́ ń wò. Òní ni wọ́n ń sọjọ́ ìbí tí í ṣe ọjọ́ kejì ní oṣù kọkànlá, ìjọ tá a bí olóríire sílẹ̀ ayé nù. Ìjọ tá a bí obìnrin téèyàn fi tọrọ obìnrin, aya rẹ̀ tí fọkànlọ́kàn balẹ̀, ìjọ tá a bí nù. Ẹ rí báyìí, inú rẹ̀ dùn nítorí pé òun náà mú lé ara rẹ̀ dùn. Ní ló fà á tí Odunlade fúnra ara rẹ̀ yìí ọkọ tó náà fi gbélú bọ́ta pé ọ̀gbọ́n aya mi ń wó lùlù fún ọjọ́. Ní aya náà sì dá lóhùn pé èmi náà ó jó sí ìlù rẹ̀ torí ìmọ̀ gbádùn ìlù rẹ̀ dáadáa, ó máa ń lù fún mi. Bó tí ń lùlù ara tó ń lùlù tèmi, Ọlọ́run ò ní jó sú yín. Aya náà sì ná lówó lù torí pé ọkọ náà ṣe ń tó tọ́, ọkọ náà pọ̀ sáya láàánú. Àmọ́ ṣé ẹ mọ̀ pé aya tí yóò bá fọkànlọ́kàn balẹ̀, ọkọ náà ò lè balẹ̀ láti fún un ní owó. Ọlọ́run ò ní yà yín o. Ọkọ rẹ ló ní kí ọ, Ọdún ọmọ Adekola.